láti inú bí wá ni àwa ń ké pé olúwa olúwa gbóhùn wa jẹ kí etí rẹ kí ó tẹ sílẹ sí ohun ẹbẹ wa olúwa ìbáṣepé ìwọ ń sàmì ẹṣẹ ta ni ìbádúró nítorí ìdáríjì wa lọdọ rẹ kí a lè máa bẹrù rẹ àwa dúró de olúwa ọkàn wa dúró àti nínú ọrọ rẹ ni àwa ń ṣe ìrètí àwa dúró de olúwa jọ àwọn tí ń ṣọnà wúrọ lọ àní jọ àwọn tí ń ṣọnà wúrọ lọ ìsírẹlì àwa ní ìrètí ní ti olúwa nítorí pé lọdọ olúwa ni àánú wà àti lọdọ rẹ ni ọpọlọpọ ìdáǹdè wà òun ò dá wa nídè kúrò nínú ẹṣẹ wa gbogbo láé àti láéláé àmì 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 ní orúkọ jésù.